Ẹ káàbọ̀ sórí ètò Lady K Ìfẹ́ Oluwa, the baby of Oduduwa. Happy new month. Happy new month. Gbogbo ẹ̀yin mọ́mì mi, ẹ̀yin dádì mi ní gbogbo ibi tẹ́ bá ti lóore ọ̀fẹ́ àti máa wò mí. Ó ti dójú ẹ̀ o, a ní 2027 ló bí ṣeré. Muhammad Yusuf Ọlọ́run ló ń sponsor Boko Haram ní Nàìjíríà. Èmi kọ́ mo sọ o. Màá play ẹ̀ fún yín o. AIT ni wọ́n Arise News. Àwọn ni wọ́n gbé jáde gbàràgàdà. Ní sùúrù. Àwọn ni wọ́n gbé síta ni wọ́n sọ o. Ẹ̀yin ọmọ Nàìjíríà. Gbogbo ọmọ wọn Nàìjíríà. Lórí ọ̀rọ̀ 2027 election. Governor Seyi Makide ó gbé ẹnu sí Mike látara wípé ó fẹ́ lọ fún Vice President of Nigeria. Tí ẹ bá rántí ní 2021 ẹ jẹ́ sáré flash yìí back díẹ̀. Ẹ̀yin tẹ́ bá máa ń wò mí dáadáa láti gbà yẹn ẹ máa rántí ọ̀rọ̀ yìí. I was the first person tó kọ́kọ́ já ayé sí wípé Seyi Makide lọ fún Vice President of Nigeria tó bá ṣèjọba ẹ̀tàn. A lot of people did not believe me. Ó dùn mí gan wípé ẹni tó súnmọ́ bí ìṣọ́rù tó ń fún mi ní information yẹn nígbà yẹn nọ́mbà wọn wà nínú fóònù mi tó wà l'Abuja. Mo tú àwọn pẹrẹpẹrẹ ọ̀rọ̀ kan ní ìgbà yẹn lọ́hùn. Ó kọjá bẹ́ẹ̀. Mo ṣe àwọn àlàyé kan nígbà yẹn because I don't forget something. Pẹ̀lú àwọn ẹ̀rí tó múnádóko, pẹ̀lú bí àwọn people ṣe lọ sílé àwọn oníṣẹ̀ṣe láti lọ ṣe ògùn sí àwọn ọmọ Nàìjíríà. Látara àwọn àṣírí ìkọ̀kọ̀ tí ó lọ nínú Nàìjíríà yẹn, gbogbo ẹ̀ lọ ti wá ń túra wọn fún báyìí sí yìí o. Nísìnyí, Seyi Makide, òun ni NDC ni wọ́n fà sílẹ̀ as Vice President candidate. Òun ni wọ́n fà sílẹ̀ as Vice President candidate ADC. Àtíkù ni President tó fà sílẹ̀. Nítorí wípé Seyi Makide wá fẹ́ tú àṣírí APC. Kí àwọn èèyàn má lè dìbò fún APC, ó wá gbé ẹnu sókè. Ó wá bẹ̀rẹ̀ sí ní tú àwọn àṣírí tó sì jẹ́ wípé àṣírí títí ẹ̀ gan kò bò. Ó dùn mí pé mi ò ní access sí àwọn tó ń fún wa ní information yẹn nígbà yẹn mọ́. Gbogbo bó ṣe lọ sí ìdí èṣù burúkú, èṣù tó tóbi burúkú. Tí ẹ̀yin èèyàn kan bá sọ wípé kò sí kankan kò sọ́gun lẹ̀ Yorùbá. Gbogbo bó ṣe lọ búra, gbogbo bó ṣe ṣe video evidence mo ṣú ẹ̀ nígbà yẹn lọ. Seyi was not there, but àwọn èèyàn ẹ̀ wà ń bẹ̀ tí wọ́n dẹ̀ dá orúkọ ẹ̀. Gbogbo àwọn ìgbésẹ̀ tí wọ́n ti ń gbé lẹ̀ no be today o. Àwa tí gbogbo ẹ̀ ṣẹ̀ṣẹ̀ ń yọ sí wá sí tágo bí na today gbogbo kìíní bẹ̀rẹ̀ mo ń fi àsìkò yìí sọ fún yín pé no be today. Ẹ gbọ́ mi, mo ń fi àsìkò yìí sọ fún yín wípé no be today. Wọ́n ti wà lórí gbogbo kìíní tipẹ́tipẹ́. Àwa kò fura, àwa kan fura. A kò rò pé election bọ̀, ó máa ṣe election. Ọ̀pọ̀lọpọ̀ wa à ní pláànì fún ọjọ́ ọ̀la orílẹ̀-èdè Nàìjíríà sílẹ̀. Àìdẹ̀ ní pláànì fún ọjọ́ ọ̀la orílẹ̀-èdè Nàìjíríà sílẹ̀, òun ló affect wa dé ibi tá dé. Pláànì oníkálukú wa ní bí mo ṣe máa wà òkè nínú ilé mi, bí mo ṣe máa lówó lọ́wọ́. Orílẹ̀-èdè tá wà, kí ni pláànì wa fún orílẹ̀-èdè yẹn? Tó fi jẹ́ wípé wàhálà ò ní ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè yẹn tí ò fi ní affect pláànì rere tó jẹ́ personal one tí a ní fún ayé wa. Kí ni pláànì wa? Kí lohun tá ti prepare sílẹ̀ fúnra wa? Gbogbo àwọn Nigerian politicians ohun tó máa ṣe 10 years bó tilẹ̀ jẹ́ pé ìmí inú wọn ò ní lo 2 years sí. Ohun tó máa ṣe for 10 years ó ti plan ẹ̀ sílẹ̀. Gbogbo tí Seyi Makide wá jáde tó yìí fún Vice President of Nigeria, mo pẹ̀lú àwọn tó kọ́ blow alarm yẹn nígbà yẹn. Wípé this and this and this and this. Ó pẹ̀lú nǹkan tó ṣe ti rò wípé
tí a bá ráyè lọ ṣe rally tá fẹ́ ṣe ní 2021 ó máa affect Nàìjíríà ọjọ́ iwájú òun láti lè jẹ vice president lẹ́ni tí ò tí mọ̀ lọ́kàn tó ń wà kò ní ṣeé ṣe òun ló ṣe pàdé àpòpọ̀ láti wá ká wa mọ́lé ní 2021 now ẹ wá wò nísìn báyìí gbogbo àwọn iṣẹ́ ibi tóun náà mọ̀ pé àwọn lágbájá ń ṣe nǹkan burúkú báyìí tó dé àfẹ́tì gbogbo orílẹ̀-èdè àti àlàáfíà orílẹ̀-èdè ó ṣẹ̀ṣẹ̀ wá ń gbé gbogbo ẹ̀ síta ń ṣe wá gbẹnu síta ẹ wá wo bí àṣírí wọn ṣe bẹ̀rẹ̀ sí ní tú ṣe rí ní ibi tí ọ̀rọ̀ election 2027 lọ yìí ẹ̀yin ọmọ Yorùbá tàtà ẹ̀yin ìyá mi ẹ̀yin bàbá mi ẹ jẹ́ káwa náà kọ́ńtínú àti máa plan ara wa sílẹ̀ fún 2027 election nítorí ara ò lè roko ara ò lè rẹ̀ díẹ̀ nítorí wípé ọ̀pọ̀lọpọ̀ iṣu ló máa tú ọ̀pọ̀lọpọ̀ àkàrà ló máa tú sépo ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló máa ṣẹlẹ̀ àwọn nǹkan tẹ̀yìn kò expect máa tú síta kó má bàa bá wa lójijì ṣe rí gbogbo àwọn tó ń sponsor Boko Haram ní Nàìjíríà tẹ́ bá gbọ́ pé wọ́n kàn dédé ya wọ̀lú ni ó dá mi lójú pé a lot of people wá mọ̀ pé irọ́ nìyẹn àwọn kan ló sponsor wọn ṣe wá rí ibi tó wá lọ yìí gbogbo àwọn tó ń sponsor àwọn Boko Haram yẹn bí wọ́n ṣe máa dárúkọ gbogbo wọn síta òun lẹ fẹ́ máa gbọ́ nínú fídíò tí mo fẹ́ play fún wa bí wọ́n ṣe máa dá orúkọ gbogbo wọn tí àṣírí gbogbo wọn máa tú síta òun lẹ máa gbọ́ nínú fídíò tí mo fẹ́ play fún wa gbogbo ẹ̀ pátápátá ọ̀pọ̀lọpọ̀ àṣírí máa tú ẹ̀ tí rí kankan tí rí anything ní Nàìjíríà gbọ́ mi tí rí kankan nínú Nàìjíríà ṣùgbọ́n ọmọ Yorùbá ẹ jẹ́ káwa náà lọ gbáradì kó má bá wa lójijì ẹ jẹ́ káwa náà máa plan ìrìn àjò 2 years 3 years ká máa plan ẹ̀ sílẹ̀ tí Ọlọ́run bá wá sọ wípé kò ní tó 2 years yẹn a ti mọ̀ pé a ti wà well prepare a ti plan ara wa sílẹ̀ èmi mọ̀ pé bí apá ò bá ṣe ṣán lọ́rọ̀ 2027 election wọ́n máa ka sórí àwọn kan ti dúró wípé Tinubu ò ní lọ ẹlẹ́ẹ̀kejì èmi dẹ̀ mọ̀ pé ohun tí ó bá fi mú Tinubu lọ ẹlẹ́ẹ̀kejì ó máa di họ́wù yẹn ni káwa wá múra lẹ́dẹ̀ báyìí ẹ jẹ́ ká máa ní plan A plan B tí Tinubu ò bá lọ ẹlẹ́ẹ̀kejì báwo la ṣe fẹ́ bọ́ tó bá tún wá lọ ẹlẹ́ẹ̀kejì báwo la ṣe máa bọ́ kó tó gbé ìjọba yẹn sílẹ̀ that is our plan because tó bá lọ ẹlẹ́ẹ̀kejì tó bá gbé ìjọba yẹn sílẹ̀ ikú mọ́ tún máa padà bọ́ sí tòsí fún ìran Yorùbá confam ni mo sọ fún yín yẹn gbogbo yín mọ́ mi bẹ̀yìn dádì mi máa play video sí kí gbogbo wa jọ gbọ́ kẹ́ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé Ṣèyí Mákindé tó jẹ́ wípé ó ṣe ìjọba ọdún 8 ara ni àwọn ará ìlú Ìbàdàn èèyàn tí ó lè jẹ́ kí state kan kí wọ́n gbádùn ẹ̀ ṣé ìyẹn ni gbogbo orílẹ̀-èdè máa gbádùn ẹ̀yin ọmọ Yorùbá tàtà ojú òní ti wà ṣé èèyàn tí kò lè ṣe state kan kó tiẹ̀ padà wá sọ wípé ọ̀nà ló pọ̀ o máa gbìyànjú ọ̀gá ni ẹ gbé fún ṣé èèyàn tí ò lè ṣe irú ẹ̀ kí wọ́n sì wá sọ wípé omi ló pọ̀ ju ọkà ẹ̀ lọ ṣé yẹn ló fẹ́ ṣe gbogbo orílẹ̀-èdè àbí ojú ayé wa báyìí lọ́sàn-án gangan ni gbogbo àwọn ọmọ Ọ̀yọ́ state ni wọ́n ti túyáyá síta tí wọ́n dé àkàrà òkú Ṣèyí Mákindé ṣé irú Ṣèyí Mákindé yẹn làwọn Ọ̀yọ́ state á tún wá dìbò fún pé kó jẹ vice president wọn àìwá ní dìbò fún ADC tí í ṣe ẹgbẹ́ Àtíkù kí lẹ expect pé ó máa ṣẹlẹ̀ ẹ jẹ́ ká lọ máa prepare ara wa ẹ jẹ́ play video kí gbogbo wa jọ gbọ́ oṣù tuntun tá wà yìí oṣù ayọ̀ ló máa jẹ́ fún wa ẹ̀yin mọ́mì mi ẹ̀yin dádì mi gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ tún skin yìí ṣe ẹ̀yin tẹ́ fẹ́ kí n bá yín mix cream together tí skin yìí máa glow ẹ máa wo ti camera fóònù mi if you see me one on one the skin is there when people come into my shop wọ́n máa bẹ̀rẹ̀ ni pé which one are you using tí ẹ bá fẹ́ kí n bá yín ṣe kí ni
kí n bá yín mix cream tẹ́ máa lò tí skin yín máa jáde. Ẹ má wò pé gbàwo ni Lady K kọ́ṣẹ́ cream kì í ṣe gbogbo tí bá ń ṣe ni mo máa gbé wá sórí social media pé tó Costa tún fọgbọ́n ṣe lábẹ́lẹ̀ rẹ̀ o a tún wá ìmọ̀ kún ìmọ̀ o ẹ má fọkàn síbẹ̀ o. But mo ń sọ fún yín pé tí ẹ bá fẹ́ cream tó dáa even ẹ̀yin tẹ́ bá ní dark knuckle ẹ̀yin tẹ́ bá máa wo knuckle mi tẹ́lẹ̀ ẹ rí bí knuckle mi ṣe rí mo lè sọ fún yín category wípé within 4 days it's not even up to 4 days cream tí mo ń lò fún knuckle mi ní ìsìn bó ṣe wà yìí ẹ̀mẹ́ta ni mo ń lò lójúmọ́ sí knuckle mi because mo fẹ́ kí knuckle mi yẹ kí gbogbo ẹ̀ kó ráìmù tán pátápátá mo dẹ̀ ti rí results unbelievable within 4 days èmi ló máa pé 4 days knuckle mi ti change gidi tí bá ń lọlé àjọ lọlé ni tí bá ń bọ̀ àjọ ń bọ̀ ni tí lẹ́yìn tí bá ti wẹ̀ tán láàárọ̀ nílé mi ṣe ti rí báyìí kẹ́ lè mọ̀ pé tí mo lò ní tí bá ti wẹ̀ tán láàárọ̀ ní ilé mi àtàwọn knuckle ẹsẹ̀ mi náà mo ń lò sí o kí gbogbo ẹ lè ṣe kíni kó lè ṣe jọjọ bí mo ṣe máa fi nǹkan mi pa nì tó bá tún dọwọ́ lọ́sàn màá tún fi pa nínú store tí mo wà yìí tí bá tún délé lálẹ́ màá tún fi sí kì í ṣe dandan ní kẹ́ lò lẹ́ẹ̀mẹ́ta lójúmọ́ kẹ́ tó rí iṣẹ́ the cream is very very active trust me mo recommend ẹ fáwọn tó wọnú store mi because it's really working gbogbo dark knuckle yíyẹ by the time tó bá máa fi tó 1 week 2 weeks ẹ máa rí pé knuckle mi máa change camera ló jẹ́ kó túbọ̀ rí báyìí knuckle mi ti clean gan gidi ó ti clean gidi so ẹ̀yin tẹ́ máa need àwọn cream tẹ́ fẹ́ fi tú skin yín ṣe dáadáa ẹ pè mí ó wà available either gbogbo body yín lẹ fẹ́ treat either ẹ kò fẹ́ kí color yín kó máa glow tí bá sọ cream tí mo lò fáwọn èèyàn people don't believe it cream tí mo lò cream tó jẹ́ wípé yóò lè expect pé cream tí mo lò nìyẹn tẹ́ bá ti ra original ó ní fake ó original so I have it here you mix it with the oil pẹ̀lú oil ẹ̀ ni ó wà available tẹ́ bá tún wá fẹ́ tó tún wá ṣe kíní tó máa jẹ́ kẹ́ tètè ṣá dáadáa ẹ pè mí ó wà available tó bá tún yá màá tún introduce ọjà mi sí bí ọrí sí wa gbogbo Lowo ní Lady K ṣe bẹ́ẹ̀ reception cream wà báyìí sí ẹ bó ṣe mú yes cream ṣì lọ sókè o cream dẹ̀ ṣì wà láwọn ìsàlẹ̀ náà àwọn orí ẹ̀lẹ́ ọ̀rá ń wò fírífírí bí mọ̀ bí ó ṣò àwọn ní lóríṣiríṣi ó kún sàlẹ̀ yìí náà ìwọ̀nba tí kámẹ́rà lè gbé òun lélẹ̀ so body cream tó fine dáadáa tó máa jẹ́ kẹ́ look glow tí skin yìí máa jáde dáadáa ó ti wà available lọ́dọ̀ Lady K tó bá dẹ̀ jẹ́ pé yóò dúdú ni yín tẹ́ kò fẹ́ maintain black yín cream tẹ́ máa lò wà ọṣẹ wà face cream wà face soap wà I have one magic face soap ní bíbáyìí ó ní agbára èèyàn tí ò ṣe lédè wá ń rà wọ́n tún mú customer wá fún mi mo fi Ọlọ́run tó dá mi ṣe ẹlẹ́rìí if you see this lady's face in fact gbogbo black spot everything piao face ẹ wá jáde bí Ọlọ́run kú iṣẹ́ so anything tẹ́ bá ti fẹ́ ẹ máa bọ̀ wá tó bá dé jáṣọ náà ni mo ní àwọn aṣọ mo tún ti restock aṣọ torí àwọn ìka ènìyàn ni mi ò ṣe fẹ́ máa display ní bọ́jà mi bá ṣe dé sí mo wọ́n ti kọ́ mi lẹ́kọ̀ọ́ wọ́n ranjú mọ́ mi Ọlọ́run mo bá dúró Ọlọ́run ní ṣóhun ni no olófi jẹ́ pé àwọn ọjà mi ò kí ń jẹ́ káwọn èèyàn màmá kó kọ́ mi wọlé àwọn mi gàdẹ̀ máa ní ẹ̀wọ̀ ilé tó ṣẹ̀ṣẹ̀ dé ni o so àwọn ọjà ń dé ní gbogbo gbà síbí báyìí so anything tẹ́ bá fẹ́ bó dẹ̀ jó jẹ wa náà ni ẹja ni anything is available ẹja gbọ́ video ẹ má bínú pé mo polówó ọjà yìí náà mọ̀ pé it's not easy to pay bills because a lot of people like àmàdé ẹjọ́ ìtì pọ̀jù jàre ṣé yẹn la fẹ́ gbọ́ ni ẹjọ́ torí tọ́lọ́run Ọlọ́run ò ní ṣe yín lọ́ta jẹ́ ẹ jẹ́ kí n polówó ọjà mi ẹyọ kan lẹ bàbá mi rà méjì mẹ́ta ni ara ẹni ẹ má gbàgbé ọmọ mẹ́wàá bàbá mẹ́wàá is not easy nílùú èbò kò easy o mi ò lè sùn mi ò lè wo ojoojúmọ́ lọ́jọ́ iṣẹ́ o so ẹ jẹ́ kí n polówó ẹ dẹ̀ bá mi share ẹ jọ ayé ò ní kó ohun yóò ní kọ létí ọmọ aráyé ẹ nídẹ̀ẹ́ ní ìkọsílẹ̀ ẹ jẹ́ polówó ọjà mi ẹ bá mi share ojú òní tí bó bá jẹ́ dark spot lẹ fẹ́ treat ẹ máa bọ̀ wá bó bá dẹ̀ já àwọn skin infection ni mo ní gbogbo ní ṣe cream ó bíbá òun lẹ́ wò yìí òun ní gbogbo ní ṣe ni gbogbo ní ṣe ajẹ́bídán òun nìyí ajẹ́bídán tó mú yes gbogbo ní ṣe
òun lélẹ̀ èmi náà ní tí mo lò tí mo fi confirm iṣẹ́ wò mo dẹ̀ rí pé yes ó mú yes òun ní ẹ rí pé inú báàgì mi mo ti fẹ́ yọ báyìí. I also have it tèmi náà lò lélẹ̀ kí dẹ̀ ni mò ń lò fún dark spots ni mò ń lò fún dark spots ni mò ń lò fún mi ò gbọ́dọ̀ máa ta cream kí n kọ́ṣẹ́ kí n mọṣẹ́ cream kí n má wá ṣe rí òun nìyí dark spots tẹ́ bá ti rọra tẹ̀ díẹ̀ báyìí anywhere tó bá wà lára yín ẹ fi pa dark spots ẹ̀kẹ́ ti tèmi ni mo máa ń lò sí so it's very good ó ń ṣiṣẹ́ gan yàtọ̀ sí dark spots ó ń ṣiṣẹ́ fún so many things kò dẹ̀ ṣe tẹ́ máa lò tán tí skin yìí máa ṣì ó máa jẹ́ kí skin yìí kó jáde wá ni so gbogbo àwọn cream tí bá polówó fún yín trust me ó wà okay tó bá jẹ́ àwọn míì náà mo bá recommend fún yín mo ti tà fáwọn customer mo dẹ̀ rí iṣẹ́ ni ọjà tí mo bá rí iṣẹ́ dáadáa ni màá máa restock so bó ṣe jẹ́ nìyẹn so èyí tẹ́ bá nídìí gbogbo nìṣe this is for me this is my own this is the new one tí mo mú lórí igbá so èyí tẹ́ bá nídìí gbogbo nìṣe náà ó ṣiṣẹ́ gan so many things ló ṣiṣẹ́ fún òun ló ṣe pé ní gbogbo nìṣe tó bá dẹ̀ jẹ́ cream baby náà ni cream baby náà ó wà pàgọ́ gidi gan fún ọmọ láti lò kí skin ọmọ yìí kó máa ṣe kíni kó máa glow kó jáde síta kó mú yes ó wà pàgọ́ gidi so ẹ jẹ́ play ẹ má bínú mo bẹ̀bẹ̀ ní o ẹ jọ̀ọ́ torí Ọlọ́run pé mo polówó ọjà ẹ jọ̀ọ́ lẹ́yìn eléyìí sí mi ní rojọ́ púpọ̀ mọ́ so that mi rí lè jẹ́ dátà yìí ẹ bá mi share ẹ bá mi like ẹ comment ó yá à ń gbọ́ àwọn wo ló sponsor Boko Haram ó yá ẹ nísìn gbogbo àwọn tó sponsor Boko Haram ọmọ adárúkọ gbogbo wọn àṣírí máa tú gan a lot of àṣírí ló máa bẹ̀rẹ̀ sí ní tú ní Nàìjíríà lórí 2027 election yìí tẹ́ bá gbọ́ wípé kàkà kékun máa jẹ sísè wọ́n fi ṣàwàdànù dánwò Nàìjíríà ọmọ Yorùbá ẹ jẹ́ káwa náà prepare ká plan ara wa sílẹ̀ no going back solution bá ṣe máa bọ́ nígbà tó lọ bá dáwọn lédè èrò tán tára ò bá ròkùn wọn mọ́ tára ò rẹ̀ dìyẹ ó yá. Major General Buhari has said ẹ bá gbọ́. In 2012 while he was still the leader of the CPC. And this is what he has said, that if what happened in 2011, that's the alleged rigging, should again happen in 2015, by the grace of God, the dog and the baboon will all be soaked in blood. Shagba. He did not elaborate further. But Shagba, you're soaked in blood, and even say, look, there are three forms of Boko Haram in Nigeria. The Boko Haram that was founded by Mohammed Yusuf, the Boko Haram that's been taken advantage of by criminal elements, terrorists, and all of that, and that the biggest of all Boko Haram is the federal government of Nigeria. Now, that caused a whole lot of uproar, and I know you were in government then, Dr. Abati, and how a whole lot of Nigerians were very angry with those kind of words coming from someone who was not just the face of the opposition, but someone who was a former military head of state of Nigeria. Thank you so much, Dr. Abati. I'd like to start from the issue of Operation Wet here that is actually causing problems here and there. I mean, I like the way the APC actually countered Governor MAKIDE, trying to tell him that he's someone in government and he should be very careful of the sort of words that he puts out there. And the sort of speech that came out from the summit in Ibadan is not expected of him. But then I also want to juxtapose this with what the APC itself did while in opposition towards the 2015 general election. Now, don't forget, sometime in 2012, we had its principal galvanizer, then Major General Muhammadu Buhari, who was the arrowhead of that coalition of the APC that later merged into this political party, making some very strong rhetoric, which really caused an uproar. And APC will go ahead to continue to make some kind of statements that are very, very strong. But then I want to link what General Buhari said then to what President Tinubu said recently. And then, of course, what Femi Gbajabiamila, Chief of Staff to Mr. President, said. I would like to start with what Femi Gbajabiamila said recently. Now, recently, during the issues of him meeting with Leke Abejide, Honorable Leke Abejide, during his wife's birthday, you would have heard the sort of rhetoric that came out of that meeting. And in that rhetoric, Gbajabiamila was very strong. Now, Gbajabiamila being the symbol of the presidency
led by President Bola Tinubu, had this to say, that my charge is to you is to stay in that same party, fight them, scatter them, hold on to your party, do not abandon them. We like what you are doing. Hold on to your party, do not abandon it. Now, when you hear a senior member of the Tinubu presidency, the one who organizes Tinubu's office, making that kind of statement, wouldn't the opposition, reply that kind of rhetoric? Because a senior government official should not be using that kind of word, saying that we like what you're doing, scatter them, and all of that. So my thinking is that Governor MAKIDE and these opposition leaders would have gone ahead to sit down, calculate, and then think that that is the thinking of the Tinubu administration towards the next election. They are willing to scatter the opposition, to do anything to cause problem. And so they had to look for ways to actually reply them. But then you go back to what Major General Buhari has said in 2012, while he was still the leader of the CPC. And this is what he has said. Very, very strong and harsh rhetoric, which politicians should not be saying, but which they keep saying to cause trouble within the country. So he will then go ahead and say, and I want to quote him directly, that if what happened in 2011, that's the alleged rigging, should again happen in 2015, by the grace of God, the dog and the baboon will all be soaked in blood. He did not elaborate further, but then he would go ahead and even say, look, there are three forms of Boko Haram in Nigeria. The Boko Haram that was founded by Mohammed Yusuf, the Boko Haram that has been taken advantage of by criminal elements, terrorists, and all of that, and that the biggest of all Boko Haram is the federal government of Nigeria. Now, that caused a whole lot of uproar, and I know you were in government then, Dr. Abati, and how a whole lot of Nigerians were very angry with those kind of words coming from someone who was not just the face of the opposition, but someone who was a former military head of state of Nigeria. So, and now juxtapose it with what President Tinubu said just last week. What did he say? President Tinubu himself, in addressing some other issues, says, on the issues of the economy, said the late Muhammadu Buhari is me. He was a partner. If I took over from him, is that not from myself? So if something is wrong, fine, live with it, correct it, move on. The life voyage is not going to be easy, and so many of you are traveling with me and all of that. Now, so that means whatever Buhari has said to push out the PDP administration, to threaten then the federal government then, was also subscribed to by then, former governor of Lagos, Bola Tinubu, who was his partner. Because he said Buhari is his partner, whatever he did, he said, and all of that, he accepts both the assets and the liabilities. Now, if you juxtapose all of this, you will see that we're entering into a dangerous trend that political actors need to watch the sort of rhetoric that they put out, whether those in government or those out of government. Because the APC now doesn't have the moral right to criticize Governor MAKIDE when the chief of staff to the president, a former speaker of the Federal House of Representatives, could actually mention those kind of words and ask a seven honorable member to go and destroy the opposition using anything, and that they are happy at the presidency with those kind of things. Now, let's get back to Operation Wet here. What really happened? That was between 1962 and 1965. That problem emanated from the action group, which was led by its leader then, Chief Obafemi Awolowo. Now, Chief Obafemi Awolowo was the leader of the action group, but he left in 1959 to join the federal government, and in the course of that, the party leadership was divided. Now, Akintola was the premier of the Western region who took over. So there was a divided loyalty in the action group, which was the governing party in the Southwest, or the Western region as it was then called. And so some of the action group members decided to side with Awolowo, that those in the action group should not align with the center. But then those who were with Akintola agreed that they were going to align with the Northern People's Congress, the governing party then. And then, of course, you will see that this would then lead to alliances in 1964 towards the 1965 election. And in those alliances, there were two alliances that were formed. The United Progressive Grand Alliance, which was led by the Action Group, the National Council of Nigerians and Cameroons, led by Nnamdi Azikiwe,
And then you have other smaller political parties that followed. What are the other smaller political parties? The other ones are like Borno Youth Movement was one of it. The Northern Elements Progressive Union, NEPU, led by Aminu Kanu, was one of it. And then the United Middle Belt Congress was one of it. And then there was also another alliance that was formed by the MPC, which was the Nigerian National Alliance. That Nigerian National Alliance had other political parties like the Niger Delta Congress, which is now metamorphosing into the Nigeria Democratic Congress, as you will see it. And we also had the NNDP, the Nigerian National Development Party, Democratic Party led by Akintola himself, which is a splinter group of the actual group. And then we now had Dynamic Party, which was led by Professor Chike Obi, that famous, mathematician, which was a culmination of the intellectuals at the University of Ibadan. And then the leader of that alliance was the late Ahmadu Bello, while the leader of the opposition, OPGA alliance, was, of course, Chief Obafemi Awolowo. Now, because of the outcome of the 1965 election, it was rigged, blatantly rigged, and because of that, there was uproar everywhere, and politicians were being set ablaze, with tires being hung on people's neck, houses being burnt belonging to politicians of opposing side, and then this House of Assembly, then the Western House of Assembly, being set ablaze and all of that. Is this where these politicians want to take us to? And that's why I'm calling on elder statesmen in Nigeria, former presidents, to actually take interest in the rhetoric that's coming out. Yes, it's allowed for you to go and form, coalition or alliances like they have done. But nonetheless, the security agencies must watch those in government and out of government to be careful in the kind of rhetoric that they push out in trying to win votes. Because if not, we may not have a country at the end of the day because of this, band of politicians. A keen interest in it as journalists too, not to promote the sort of rhetoric that these people are trying to promote, because it could burn down the country, whether in government or out of government. Now, as to what they decided to do at that Ibadan, summit, it's a democratic setting, and people are allowed to meet. And I see the way the APC National Secretary is saying that there should be discountenance and all of that. Isn't it the APC too that was always saying that the opposition are not organized? They even pushed out a statement where they said that they cannot help the opposition to manage its affairs or to organize. So if the opposition leaders have agreed to come together and they're organizing themselves, what is the essence of, trying to make it look like they're starting fire in that party? So I would just ask the political actors in the country to allow democracy to prevail, because if not, at the end of the day, the democracy may collapse, like it happened in 1965, which was the precursor to 1966. And so we must be on the guard to watch and not allow political elements like this to destabilize the country. Hey, ìyá mi, bàbá mi, ṣé gbọ́ dáadáa. Ṣé gbọ́ tí wọ́n sọ? Ẹ jẹ́ sáré wá sọ̀rọ̀ lé lórí ní ṣókí. Ẹ má bínú mi nígbà wá lásìkò. Ní ṣókí ni máa ṣe. Ṣé gbọ́ tí wọ́n sọ? Gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí, wọ́n ti sọ láti 20 kílẹ̀ gbọ́. Wípé tí ogun Boko Haram bá continue di 2025, àtajá àtẹran ló máa sùn nínú ọ̀gbàrá ìjẹ. Lẹ́yìn tí gbogbo wọn ti jọ kó, tí wọ́n ti jọ pa, tí wọ́n ti gbé àwọn ìgbésẹ̀ tó lágbára, ó wá rí pé ìgbésẹ̀ yẹn ti kọjá bẹ́ẹ̀. Ṣé Buhari fẹ́ lówó mọ̀ nípa Boko Haram bó ṣe wọlé ni? Ó ṣe jẹ́ wípé ìgbà tó fẹ́ gbàjọba lọ́wọ́ Jonathan Goodluck ní Boko Haram wọlé. Boko Haram ò ṣe wọlé nígbà tí Jonathan Goodluck àti bàbá tó kù ìkọlọ́ bá wa fọ̀rúkẹ́ Musa Yar'Adua. Kí ló dé tí Boko Haram wọlé nígbà táwọn yẹn fẹ́ gbàjọba lọ́wọ́ bàbá Ọbásanjọ́? Why tó jẹ́ pé ìgbà táwọn fẹ́ gbàjọba lọ́wọ́ Jonathan Goodluck ni wọ́n kó Boko Haram wọlé. Ó wá kó wọlé tó wá rí pé kíní kọjá bẹ́ẹ̀ o. Àwọn eléyìí ò ṣe ohun tó yẹ kó yọ̀ bá kó wọlé o. Àwọn kan nínú wọn wá kó wọn sábẹ́. Wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ wọ́n di irinṣẹ́ wọn lówó láti fi kó ogun ja orílẹ̀-èdè Nàìjíríà, láti fi da ìlú láàmú, láti máa rí wọn lò fún agbára.
Buhari wá ti jẹ́ kó yé wọ́n gbà yẹn pé tí Boko Haram bá continue ó bẹ́tẹ̀ ká wá wọ́n ọkọ̀ ṣàdá o tí kíní bá continue àtajá àtẹrun àtẹnìyàn ó máa sùn nínú ọgbàrá ẹ̀jẹ̀ ni ẹjọ́ ṣé wọ́n máa sùn báyìí ṣé mo yẹ àwọn tó pa ní last month ẹ̀mí tó sùn ní last month kò ló ń kà o ẹ tún wá wò ó Ṣèyí Mákindé tún wá tì torí wípé òun fẹ́ gbé àpótí ìbò vice president of Nigeria òun náà tún wá gbẹnu sí mic ó bẹ̀rẹ̀ sí ní tú àṣírí ẹgbọ́n tí máì sọ ní towards the end ó ní tí wọ́n bá continue báyìí ó possible kó má sí nǹkan tó jẹ́ country mọ́ ìyẹn tí Ṣèyí Mákindé bá continue àti máa tú ìdí APC because problem ta face ní Nigeria of today àwọn tó jẹ́ godfather problem yìí àwọn tó jẹ́ beginning of this problem they are APC member àwọn gangan ni tí bá parọ́ ẹ bá kọ sí comment section mo fẹ́ rí comment yìí opinion titi yìí èrò titi yìí mo fẹ́ rí ní comment section ẹ má dé gbàgbé láti bá mi like kẹ́ bá mi share ó ní tí wọ́n bá continue tí gbọ́ nǹkan kan o ṣé ADC àwọn lọ́sìn tútùkùtù báyìí Labour Party ṣì máa tú PDP ṣì máa tú ẹ gbọ́ àwọn PDP náà ṣì máa tú ṣẹ́rí ẹ lọ́dẹ nǹkan tí mo fẹ́ sọ yìí PDP ADC Labour Party àtọmọyẹlé Sowore party títí ẹ ṣẹ́rí party mẹ́rẹ̀ẹ̀rin yẹn nǹkan tó máa tú ní ara APC kí ẹ má lè tẹ̀lé APC mọ́ ní Nàìjíríà kò ní ṣe kó wọ́n á tú ìdí APC síta ẹ lọ kọ déètì ní ìsílẹ̀ èdè ní May 1st 2026 wọ́n máa tú ìdí APC sí ìta ó máa kọjá bẹ́ẹ̀ láti make sure wípé káwọn èèyàn má dìbò fún APC ṣàwárí tó bá tó àsìkò yẹn tó bá ti wá tú ìdí APC síta àwọn APC náà wá fi ṣe kàkà kékun má ṣe dẹ̀dẹ̀ ìdúnnù tèmi níná o kọ́ fi gbogbo ẹ̀ ṣe kàkà kékun má jẹ́ ṣèṣe ká fi ṣàwàdànù ìgbà yẹn ni màá mọ̀ pé yes ìwọ̀n Yorùbá bọ́ nínú ìgbèkùn so ìdúnnù tèmi ni so àwọn táwọn APC náà máa padà wá ṣe nìyẹn á wá padà di wọ́wọ̀wọ́ ọmọ Yorùbá tàtà àwọn ọmọ gbogbo eléyìí Ṣèyí Mákindé tó ń sọ̀rọ̀ ó mọ gbogbo eléyìí lọ́mọdé yẹn mọ́ ní ẹ má pa wá mọ́ Fúlàní Boko Haram máa fẹ́ wọn mọ́ lórí ilẹ̀ wa ló ní pàǹpá papọ̀ pẹ̀lú ìjọba Buhari kó lè ráyè ṣe gọ́fúnà ọdún 8 títí ẹ̀ pé kó tó wá lọ mú ìjókòó àgbà míì tí ń ṣe vice president tó yẹ ṣe fẹ́ mú yìí kí Nàìjíríà má ba lè bàjẹ́ kó ba lè ráyè dé ipò vice president ó pàdé àpòpọ̀ ọwọ́ akásọ́dì ọmọdé yẹn mọ́ wọ́n mọ́lé ọ̀sọ̀rọ̀ àwọn ọ̀dẹ lẹ́wọ̀n gbogbo ẹbí làwọn Gbajabiamila gbogbo wọn pátápátá wọn mọ ohun tó lọ òun ló fi jẹ́ pé tẹ́ bá ti lè rí tí kan bá ti lè jẹ oyè kan ó máa mú pátínà ẹ̀ dání Gbajabiamila kò lè lóun ọmọlàjì inú tó lọ́nu Nàìjíríà ọmọlàjì òun bàbá Tinubu ṣe sógbọ́dì ọmọ Yorùbá jẹ́ ká jí mo ti sọ pé mi ní rojọ́ púpọ̀ lẹ́yìn ètò yìí so gbogbo ẹ̀yin mọ́mì mi ẹ̀yin dáàdì mi tí ẹ bá nídìí cream tẹ́ máa lò fún dark knuckle mo tútù sọ ẹ pè mí tested and okay ó wà okay gidi tẹ́ bá rí ọwọ́ mi yàtọ̀ sí tí kámẹ́rà bá dúdú o tí kámẹ́rà bá ṣe balabala ẹ rí pé mi fún àmì gan mo dúdú aṣọ tí mo wọ̀ gan dúdú báyìí background mi gan ò fi bẹ́ẹ̀ bright kámẹ́rà ni normal ó mú yes tí bá lo fóònù yìí ẹ máa rí skin yẹn dáadáa so gba ìtẹ́ bá need àwọn cream either Lady K mo fẹ́ kó má mi mix cream ni tí mo máa lò tí skin mi máa rí báyìí ẹ sọ fún mi máa bá yín mix ẹ̀ mo láwọn kan tí máa fi mix cream mi báyìí máa mix ẹ̀ fún yín mo mix ẹ̀ fara àtàkìlẹ̀ tí mo wá ní mix ẹ̀ fẹ́ ìyá mi ẹ̀yin bàbá mi Yorùbá nation no going back Odùduwà nation no going back máa mix ẹ̀ fún yín tí skin yín dẹ̀ máa ṣe kíni tó máa wà pa tí ò ní fún yín ní rashes kankan ẹni tí tẹ́ bá fẹ́ tó bá dé jẹ́ face soap náà àbí face cream tí mo lè recommend fún yín tó máa wà pa tí skin yìí máa rí bẹ́ẹ̀ bá ṣe fẹ́ àìdẹ̀ fẹ́ pupa gan ni abẹ́ẹ̀kọ̀ fẹ́ ra light abẹ́ẹ̀kọ̀ fẹ́ kí face yẹn kó máa glow kí skin yìí kó máa glow ẹ sọ fún mi ó wà available bákan náà àwọn aṣọ lọ́lọ́kọ̀ òjọ̀kan ó wà available gbogbo oúnjẹ jíjẹ ilẹ̀ wa ó wà available kò sí nǹkan tí ẹ bá fẹ́ ẹ máa rí ní Lady K African store that is why I call it African store gbogbo Lowo store kẹfẹ́ ra alum kẹfẹ́ ra oògùn èfù
oògùn efu ó wà ní Lady K African store. Kẹ́ fẹ́ ra àdí ó wà bí, ọṣẹ dúdú ó wà, orógbó, obì, atare, atajọsì. Àwọn ata tó máa ń dìyẹn atare nìyẹn. Mo máa ń mix orúkọ atare àtàtàjọsì yẹn mọ́ra wọn. So àwọn ata títì tí yẹn látàjọsì gbogbo ẹ̀ ló wà. Gbogbo ẹ̀ ló wà ní Lady K African store. Tó bá dẹ̀ jẹ́ àwọn nǹkan àdúrà ni, àdúrà ló ń gba agbára kọ́. Ẹlòmíì tó bá bi léèrè pé what is your achievement nínú ọdún yìí, oṣù karùn-ún láti mú yìí o. Ẹlòmíì ò lè point out anything good, á ní ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni òun nígbàgbọ́ kọ́dún yìí tó parí. Ìyanu máa ṣẹlẹ̀, ó dẹ̀ máa ṣẹlẹ̀ lórúkọ Jésù. Ìyẹn tẹ́ bá ṣe kiri, ọlọ́mọ tó bá ṣe pàdé bàbá máa gbé. Ẹ̀yin dẹ̀ gbìyànjú, ẹ tọ́jú ara yín, gbogbo ìbòjú ìkùnkùn, àwọn òkùnkùn tó fi bò yín tó jẹ́ kọ́nà ọ̀ṣì, tó jẹ́ kọ́nà ọ̀la, tó jẹ́ kọ́ lóore rí yín. Ẹ gbàdúrà kí gbogbo ẹ̀ kó ká dànù, kó go tuntun kó fọhùn nínú ayé yín. Àwọn iṣẹ́ àdúrà Ọlọ́run kò ájò má bà tèèyàn jẹ́ ni. That is why I always tell God pé àdàbí tí má bà tèèyàn jẹ́. Mo ń gbìyànjú ni láti make sure wípé ìwọ̀nba àwọn tọ́lọ́ bá ní kó wà lákàtà mi ó wà òkè. Mo ń gbìyànjú pẹ̀lú ọ̀ba ọpọlọ tí Ọlọ́run fún mi láti fi help àwọn èèyàn. Ìwọ̀nba ẹ̀bùn tí mo jogún tí Ọlọ́run fi ta mí lọ́rẹ, mo ń lò fún àwọn èèyàn ni. Mi ò lò fún ara mi nìkan, mi ò lò fún ìdílé mi nìkan. So ẹni tẹ́ bá ní àwọn nǹkan àdúrà ló ń gba agbára kan. Mọ́mì mi kan l'Amẹ́ríkà, mi ò save nọ́mbà yín tẹ́lẹ̀, fẹ́ ra kòkó tùràrí ti dé. Gbogbo ẹni tẹ́ bá fẹ́ ra kòkó tùràrí tẹ́lẹ̀ máa fi tùràrí nílé yóò wà. Bákan náà àwọn tùràrí náà wà lóríṣiríṣi tẹ́lẹ̀ máa fi. Àwọn iṣẹ́ wà láti lè lé ẹ̀mí òkùnkùn jìnnà síyàn, ó wà. Àwọn iṣẹ́ wà téèyàn lè fi ráàánú gbà, tí gbogbo ẹjọ́ léde ẹjọ́ lọ́la tó máa kúrò nínú ayé èèyàn, téèyàn máa ní ìtẹ̀síwájú, tọ́nà máa ṣí, tọ́nà máa là. Ó wà ní Lady K African store. Gbogbo nǹkan tẹ́ bá fẹ́ ó wà níbí. Ó jẹ́ pé ọ́ìlì lẹ bá need, kódà kẹ́ fẹ́ ra kúlíkúlí aláta is available. Gbogbo Lowo ní Lady K African store. Ojú òní tí wọ́n yìí yá mẹ́yìn bàbá mi ò ní wá yín tí ẹ wá jọ ẹ bá mi fọ́ program, ẹ bá mi fọ́. Ṣé lásìkò tá a wà yìí, àsìkò tó yẹ ká máa ṣíra wa létí, káwa náà máa prepare bí ìran wa ṣe máa bọ́ lóko ẹrú, bá ṣe máa bọ́ nínú ìgbèkùn. Òun ni ẹ rí bí mo ṣe lo dark knuckle cream yẹn lẹ́ẹ̀kan. It's a very good cream. Ó wà pa gan gidi. Èmi ni mò ń tà. Ó wà pa gidi. Tẹ́lẹ̀ ní regret pẹ̀lú tó yẹ pé gbogbo ọwọ́ yín ẹ báyìí. Tẹ́ bá gbọ́ pé ó yàtọ̀, wàláì. Gbogbo ẹ̀yọ́ ọwọ́ yín máa fine ni. Ó máa fresh ni, ó máa mọ́ lólóló ni. So ó wà available. Ojú òní tí wà mí ní wáyé tí bó dẹ̀ jáwọ́ aṣọ tí wọ́n tí ìrọ̀nà lẹ bá fẹ́ ó wà. Tó bá dẹ̀ jáwọ́ léèsì náà ní lọ́lọ́kọ̀ ìjọ̀kan ó wà. Jewelries ó wà. Agogo man power ó ti ń tán lọ o. Agogo man power ò ní tán, kẹ́yìn wá máa pè mí Lady K ṣé kò tí dé, ṣé kò tí dé. Agogo man power ló ti tán lọ. Ti diabetes ló ti tán sí táwọn èèyàn jẹ́ kí n sinmi báyìí. Mi ìdẹ̀lẹ̀ sọ́jọ́ tó máa tó sẹ́ẹ̀dù agogo diabetes yẹn, ṣùgbọ́n ti man power ó ṣì wà available sẹ́yìn tẹ́ bá nìdí ẹ̀. Tẹ́ bá gbọ́ pé a jẹ́ bí dán, mo fi Ọlọ́run tó ní ẹ̀mí mi búra, ó mú yes confirm ni, tested and okay ni agogo man power yẹn. Bákan náà ti jẹ̀díjẹ̀dí náà ó wà. Gbogbo jẹ̀díjẹ̀dí bọ́dì yẹn máa flush ẹ̀ dànù. Gbogbo ẹ̀yin tẹ́ béèrè fún díjà ò tí ì dé. Díjà yẹn sì mo ti gbé sọ́dọ̀ sí, ó ti lé 2 months. Plane ni o, kò tí ì dé. Tó bá ti dé máa jẹ́ kẹmọ́. Mo lè bá wa display rẹ̀ lórí program kí nǹkan sọ fẹ́ yẹn pé díjà ti wà wọ́n, kí nǹkan show ẹ̀ kí má jẹ́ kẹmọ́ gbà tó dé o. But mo nígbàgbọ́ ṣá pé nínú àti bọ́ sí weekend lọ títí next week ìṣalágbára Ọlọ́run mo máa dé ojú òní tiwa. Ó bá jẹ́ jáde anything ó wà ní Lady K. Ẹja tútù, ẹja gbígbẹ, ẹran màálù, ẹran ògúnfe aláwọ̀, gbogbo ẹ̀ ló wà bí. Iṣu tẹ́lẹ̀ fi gúnyán tó fine dáadáa, iṣu funfun tó tú dáadáa ó wà ní Lady K African store. Èlùbọ́ iṣu gidi, èlùbọ́ gẹ̀dẹ̀ ti fẹ́ tán o. Mo sọ fún yín pé kò di lọ́pọ̀ bí mo ebínú ṣe wọlé, wàhálà ó ti fẹ́ tán. Ohun tí ò kì í jẹ́ kí lọ ṣe program nínú store African food yẹn ni wípé internet ò débẹ̀. I don't know why. Ìgbà tí mo débẹ̀ ni mo ẹ̀ṣẹ̀ ṣe internet sí bíbà. So bí òun ló wá fani tí ò ṣe kí n wọnú store náà lọ. Store yẹn bí dẹ̀rẹ̀ ó wọnú. Kì í ṣe wẹ̀yìn tẹkọ̀ máa ń rí yẹn. Store mi tún ṣì wọnú dáadáa. So kò kí n débẹ̀ níbi ò ṣe kí n lọ jòkó síbẹ̀ náà ṣe program. But má máa try láti ṣe recording program níbẹ̀. Ẹ lè máa rí àwọn oúnjẹ ta ní lọ́lọ́kọ̀ òjọ̀kan. But mo sọ fún yín pé gbogbo oúnjẹ wà. Láìsí ọ̀fadà wà, irú ó wà. Kódà kẹfẹ́ ra sóbò ó wà. Kí tún ní kí tún polówó fún yín. Gbogbo Lowo, I can't mention finish. There will be biscuits wà, chinchin wà, gbogbo ẹ̀ ló wà. Kókóró ó wà. Epo gbogbo nǹkan ló wà ní Lady K African store. Kò sí nǹkan náà tẹ́fẹ́ tí ó sì gbé. Ojú òní tí wà mí ní wáyé tí ẹ ṣe gan, ẹ bá mi pè. Ó dàbọ̀.